Orin Dafidi orí ìkeje. Ọlọ́run onídàájọ́ òdodo. Orin Dafidi tí ó kọ sí Olúwa ní ti ọ̀ràn Kuṣi ọmọ Benjamini. Olúwa, Ọlọ́run mi, ìwọ ni mo gbẹ́kẹ̀ mi lé. Gbà mí lọ́wọ́ gbogbo àwọn tí ń ṣe inúnibíni sí mi, kí o sì yọ mí kúrò, kí ó má bàa fa ọkàn mi ya bí kìnnìún, àyà pẹrẹpẹrẹ, nígbà tí kò sí olùrànlọ́wọ́. Olúwa, Ọlọ́run mi, bí mo bá ṣe èyí, bí ẹ̀ṣẹ̀ bá ń bẹ lé ọwọ́ mi, bí mo bá fi ibi san án fún ẹni tí tèmi tirẹ̀ wà lé àlàáfíà, nítòótọ́ ẹni tí ń ṣe ọ̀tá mi ní àìnídìí, èmi tilẹ̀ gbà á là. Jẹ́ kí ọ̀tá kí ó ṣe inúnibíni sí ọkàn mi, kí ó sì mú un, kí ó tẹ ẹ̀mí mi mọ́lẹ̀, kí ó sì fi ọlá mi lé inú ekuru. Dìde, Olúwa, ní ìbínú rẹ, gbé ara rẹ sókè nítorí ìkannú àwọn ọ̀tá mi, kí ìwọ kí ó sì jí fún mi sí ìdájọ́ tí ìwọ ti pa lé àṣẹ. Bẹ́ẹ̀ ni ìjọ àwọn ènìyàn yìí ò yí ọ káàkiri. Ǹjẹ́ nítorí wọn ìwọ padà sí òkè? Olúwa yóò ṣe ìdájọ́ àwọn ènìyàn. Olúwa ṣe ìdájọ́ mi gẹ́gẹ́ bí òdodo mi, àti gẹ́gẹ́ bí ìwà títọ́ inú mi. Jẹ́ kí ìwà búburú àwọn ènìyàn búburú kí ó dé òpin. Ṣùgbọ́n mú olótìítọ́ dúró, nítorí tí Ọlọ́run olódodo lé ó ń dán àyà àti inú wò. Ààbò mi ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tí ó ń ṣe ìgbàlà olótìítọ́ lé àyà. Ọlọ́run ni onídàájọ́ òdodo. Ọlọ́run sì ń bínú sí ènìyàn búburú lójoojúmọ́. Bí òun kò bá yí padà, yóò sì pọ́n idà rẹ̀ mú. Ó ti fa ọrùn rẹ̀ léná, ó ti múra rẹ̀ sílẹ̀. Ó sì ti pèsè èlò ikú sílẹ̀ fún un. Ó ti ṣe àwọn ọfà rẹ̀ ní oníná. Kíyèsí, ó ń rọbí ẹ̀ṣẹ̀, ó sì lóyún ìwà ìkà, ó sì bí èké jáde. Ó ti wa ọ̀fìn, ó gbẹ́ ẹ, ó sì bọ́ sínú ihò tí òun náà wà. Ìwà ìkà rẹ̀ yóò sì padà sí orí ara rẹ̀, àti ìwà agbára rẹ̀ yóò sì sọ̀kalẹ̀ bọ́ sí àtàrí ara rẹ̀. Èmi ó yin Olúwa gẹ́gẹ́ bí òdodo rẹ̀. Èmi ó sì kọrin ìyìn sí orúkọ Olúwa, ọ̀gá ògo jùlọ. Orin Dafidi orí ìkarùndínlógójì. Àdúrà ìrànlọ́wọ́. Olúwa, gbógun ti àwọn tí ó gbógun tì mí. Fi ìjà fún àwọn tí ń bá mi jà. Dí asà ohun àpáta mú, kí o sì dìde fún ìrànlọ́wọ́ mi. Fá ọkọ̀ yọ pẹ̀lú, kí o sì dènà àwọn tí ń ṣe inúnibíni sí mi. Wí fún ọkàn mi pé, èmi ni ìgbàlà rẹ. Kí wọn kí ó dààmú, kí a sì ti àwọn tí ń wá ọkàn mi lójú, kí a sì mú wọn padà, kí a sì dààmú àwọn tí ń gbìrò ìpalára mi. Kí wọn kí ó dàbí ìyàngbò níwájú afẹ́fẹ́, kí áńgẹ́lì Olúwa kí ó máa lé wọn. Kí ọ̀nà wọn kí ó ṣókùnkùn kí ó sì máa yọ̀. Kí áńgẹ́lì Olúwa kí ó sì máa lépa wọn. Nítorí pé lé àìnídìí ni wọ́n dẹ àwọ̀n sílẹ̀ fún mi. Wọ́n wa ihò sílẹ̀ fún ọkàn mi lé àìnídìí. Kí ìparun kí ó wá sí orí rẹ̀ lé òjijì. Àwọn rẹ̀ tí ó dẹ kí ó mú òun tìkára rẹ̀. Ìparun náà ni kí ó ṣubú sí. Ọkàn mi yóò sì máa yọ̀ ní ti Olúwa. Yóò sì máa yọ̀ nínú ìgbàlà rẹ̀. Gbogbo egungun mi ni yóò wí pé, Olúwa, ta ni ó dàbí ìwọ, tí ń gba tálákà lọ́wọ́ àwọn tí ó lágbára jù ú lọ? Àní tálákà àti aláìní lọ́wọ́ ẹni tí ń fi ṣe ìkógun. Àwọn ẹlẹ́rìí èké dìde, wọ́n ń bi mí ní ohun tí èmi kò mọ̀. Wọ́n fi búburú san oore fún mi, láti sọ ọkàn mi di òfo.
ṣùgbọ́n bí ó ṣe ti èmi ni, nígbà tí ara wọn kò dá, aṣọ àwẹ̀ lé aṣọ mi, mo fi àwẹ̀rẹ̀ ọkàn mi sílẹ̀, àdúrà mi sì padà sí mi lé àyà. Èmi ṣe ara mi bí ẹni pé ọ̀rẹ́ tàbí arákùnrin mi tilẹ̀ ni. Èmi ń fi ìbìnújẹ́ tẹríba bí ẹni tí ń ṣọ̀fọ̀ ìyá rẹ̀. Ṣùgbọ́n nínú ìpọ́njú mi wọ́n yọ̀, wọ́n sì kó ara wọn jọ. Àwọn ènìyàn kénìyàn kó ara wọn jọ sí mi, èmi kò sì mọ̀. Wọ́n fà mí ya, wọn kò sì dákẹ́. Pẹ̀lú àwọn àgàbàgebè tí í ṣe ẹlẹ́yà lé àpèjẹ, wọ́n ń pa eyín wọn sí mi. Olúwa, ìwọ ò ti máa wò pẹ́ tó, yọ ọkàn mi kúrò nínú ìparun wọn, ẹni mi kan náà lọ́wọ́ àwọn kìnìún. Èmi ò ṣọpẹ́ fún ọ nínú àjọ ńlá, èmi ò máa yìn ọ́ lé àwùjọ ọ̀pọ̀ ènìyàn. Má ṣe jẹ́ kí àwọn tí ń ṣe ọ̀tá mi lódì kí ó yọ̀ mí, bẹ́ẹ̀ ni kí o má sì ṣe jẹ́ kí àwọn tí ó kórìíra mi lé àìnídìí kí ó máa ṣẹ́jú sí mi. Nítorí tí wọn kò sọ ọ̀rọ̀ àlàáfíà, ṣùgbọ́n wọ́n ń hùmọ̀ ọ̀ràn ẹ̀tàn sí àwọn ènìyàn jẹ́jẹ́ ilẹ̀ náà. Nítòótọ́, wọ́n ya ẹnu wọn sílẹ̀ sí mi, wọ́n wí pé, àhá, ojú wa ti rí i. Èyí ni ìwọ ti rí, Olúwa, má ṣe dákẹ́, Olúwa, má ṣe jìnnà sí mi. Rú ara rẹ sókè, kí o sì jí sí ìdájọ́ mi àti sí ọ̀ràn mi, Ọlọ́run mi àti Olúwa mi. Ṣe ìdájọ́ mi, Olúwa Ọlọ́run mi, gẹ́gẹ́ bí òdodo rẹ, kí o má sì ṣe jẹ́ kí wọn kí ó yọ̀ mí. Má ṣe jẹ́ kí wọn kí ó wí nínú ọkàn wọn pé, háà, bẹ́ẹ̀ lé àwa ń fẹ́. Má ṣe jẹ́ kí wọn kí ó wí pé àwa ti gbé e mì. Kí ojú kí ó tì wọ́n, kí wọn kí ó sì dààmú pọ̀ tí ń yọ̀ sí ìfarapa mi. Kí a fi ìtìjú àti àbùkù wọ̀ wọ́n ní aṣọ tí ń gbéraga sí mi. Jẹ́ kí wọn kí ó máa hó fún ayọ̀, kí wọn kí ó sì máa ṣe inú dídùn, tí ń ṣe ojú rere sí òdodo mi. Lóòótọ́, kí wọn kí ó máa wí títí pé, Olúwa ni kí a máa gbéga, tí ó ní inú dídùn sí àlàáfíà ìránṣẹ́ rẹ̀. Ahọ́n mi yóò sì máa sọ̀rọ̀ òdodo rẹ àti ti ìyìn rẹ ní gbogbo ọjọ́. Orin Dafidi, orí ìkọkàndínlọ́gọ́ta. Orin Dafidi nígbà tí Sọ́ọ̀lù ránṣẹ́ tí wọ́n sì ń ṣọ́ ilé láti pa á. Ọlọ́run mi, gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi, dáàbò bò mí lọ́wọ́ àwọn tí ó dìde sí mi. Gbà mí lọ́wọ́ àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀, kí o sì gbà mí sílẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn ẹ̀jẹ̀. Ṣàkíyèsí, wọ́n ba níbùba fún ọkàn mi. Àwọn alágbára péjọ sí mi, kì í ṣe nítorí ìrékọjá mi tàbí nítorí ẹ̀ṣẹ̀ mi, Olúwa. Wọ́n súré, wọ́n múra lé ẹ̀ṣẹ̀ mi. Dìde láti pàdé mi, kí o sì kíyèsí. Nítorí náà ìwọ, Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run Ísírẹ́lì, jí láti bẹ gbogbo àwọn kèfèrí wò. Má ṣe ṣàánú fún olùrékọjá búburú wọn nì. Wọ́n padà ní àṣálẹ́, wọ́n ń pariwo bí ajá, wọ́n rìn yí ìlú náà ká. Kíyèsí, wọ́n fi ẹnu wọn gùfẹ̀ jáde, idà wà lé ètè wọn, nítorí tí wọ́n ń wí pé, ta li ó gbọ́? Ṣùgbọ́n ìwọ, Olúwa, yóò rẹ́rìn wọn, ìwọ ni yóò yọ ṣùtì sí gbogbo àwọn kèfèrí. Agbára rẹ lé èmi ó dúró tì, nítorí Ọlọ́run ni ààbò mi. Ọlọ́run àánú mi ni yóò ṣáájú mi. Ọlọ́run yóò jẹ́ kí èmi rí ìfẹ́ mi lára àwọn ọ̀tá mi. Má ṣe pa wọ́n, kí àwọn ènìyàn mi kí ó má baà gbàgbé. Tú wọn ká nípa agbára rẹ, kí o sì sọ̀ wọ́n kalẹ̀, Olúwa asà wa. Nítorí ẹ̀ṣẹ̀ ẹnu wọn ni ọ̀rọ̀ ètè wọn, kí a mú wọn ní ìgbéraga wọn, àti nítorí èébú àti èké tí wọ́n ń ṣe. Run wọ́n ní ìbínú, run wọ́n, kí wọn kí ó má ṣe sí mọ́, kí o sì jẹ́ kí wọn kí ó mọ̀ pé Ọlọ́run ni olórí ní Jákọ́bù,
títí ó fi dé òpin ayé, àti ilé àṣálẹ́ jẹ́ kí wọn kí ó padà, kí wọn kí ó pariwo bí ajá, kí wọn kí ó sì máa yí ìlú náà káàkiri. Jẹ́ kí wọn kí ó máa rìn sókè rìn sódò fún ohun jíjẹ. Bí wọn kò bá yó, wọn ó dúró ní gbogbo òru náà. Ṣùgbọ́n èmi ó kọrin agbára rẹ. Nítòótọ́, èmi ó kọrin àánú rẹ kíkan ní òwúrọ̀. Nítorí pé ìwọ ni ó ti ń ṣe ààbò àti ibi àsálà mi ní ọjọ́ ìpọ́njú mi. Ìwọ, agbára mi, ni èmi ó kọrin sí, nítorí